Láti òní lọ lọ́kọ́ sílẹ̀ o. Àwọn tó ń fi ẹ̀jẹ̀ sínú tó ń tutọ́ funfun jáde. Ẹ máa bẹ̀rẹ̀ sí rápẹ̀rẹ̀. Ẹ máa bẹ̀rẹ̀ sí rápẹ̀rẹ̀ o. Ọ̀nà yá tó máa la ọ̀hún. Ẹni ṣíṣe. Ọba ewo ló. Ẹni ṣíṣe. Ẹni ṣífò. Ẹni ṣílẹ̀ tẹ́ o. Ológun ayé òní lù fún wa. Lórí Aládé. Òótọ́ ọdún tó ní báyún lẹ́sà ẹnikẹ́ni tó bá ti fòótọ́ ọdún bá yín ṣe pọ̀ òun náà máa rọ́nà lọ. A rọ́nà lọ o. Tá a bá domi sórí bá ilẹ̀ ló ń bọ̀. Tá a bá gbomi sílẹ̀ bá máa ń nípa ni. Ẹ máa ń nípa sí ilẹ̀ ńlá. Omílàbù mú lọ. Ẹnìkan ẹgbẹ́ omi ṣọ̀tà tó bá rántí náà kò tó wá. Ọtí àdúrà. Omi làbù. Kò sẹ́ tó gbó omi ṣọ̀tà o. Àwáyé má tẹ́ lórúkọ wọ́tà ń pe omi. Àwáyé má tẹ́ mo pè é lèlè. Ẹ ti wá sílé ayé ẹ̀rí tẹ́ o. Gbogbo àwọn tó ń kọ́ ọ̀tẹ̀lẹ̀ ní lẹ́yìn ẹ ti wá sílé ayé ẹ̀rí tẹ́ o. Súnmọ́lẹ̀ súnmọ́ ní. Gbogbo àdáwọlé láyé amáyọrí sí ìlú. Ọmọ lọ́sùn fún wọn láta. Omi kò lápá kò lẹ́sẹ̀. Ó ń gbé ènìyàn lọ. Ó ń gbé ilé lọ. Ó ń gbé yanrìn lọ. Omi arìn má sùn. Ó ń gbé odidi ìlú lọ. Torí wípé ó wá sílé ayé kò tẹ́lẹ̀ o ló máa ń tẹ́ èèyàn. Ní agbára ọlọ́run ló gbà yìí, ẹ wá sílé ayé ẹ̀mí tẹ́ máa yára lọ. Àwáyé má tẹ́ olórúkọ ọwọ́ tá à ń pe omi, ẹ̀mí wà nù ẹ̀, ẹ̀ tó yé ló yé o. Lọ kí ọ. Oríṣiríṣi omi ló wà láyé, kì í ṣe gbogbo ẹ̀ ló wà fún mímu, kì í ṣe gbogbo ẹ̀ ló wà fún wíwẹ̀. Omi òkun ẹni tó bá mú. Torí ọ̀pọ̀lọpọ̀ iyọ̀ ló wà níbẹ̀. Ọmọdún lorúkọ tá a lè ń pe iyọ̀. Ọmọdún mo pè é lèmi. Iyọ̀ ayé yóò dídógo. Kábíyèsí olódùmarè àwa má rí dídẹ̀ ní iṣẹ́ owó ẹ̀. Tọ́ bá gbé iyọ̀ sílẹ̀, wọn ni kò fẹ́ràn omi. Torí igbá kan báyìí, wọn ló máa ń ba àpò iyọ̀ kan jẹ́. Tọ́ bá ti bu omi igbá kan báyìí, tọ́ bu sínú iyọ̀ báyìí. Iyọ̀ náà máa ń dògbò ni. Iyọ̀ ayé yín ò ní dògbò o. Ṣùgbọ́n omi òkun ohun àti iyọ̀ lọ́jọ́ ń gbé pọ̀. Àwa má rí di iṣẹ́ olódùmarè ni. Ọmọ aráyè tó kan burúkú. Saheed Osupa ẹgbẹ́ àdúrà ló wá gbà lójú ọ̀rọ̀ èléyìí. Tó bá yẹ pàdúrà ló ti ẹ̀gbà kó wá máa lọ léyìn ẹ̀gán tẹ̀ lọ́rùn. Ó lé òdúà. Torí ọdún àwọn alálẹ̀ tá a ṣe ní ọjọ́ òní. Orin náà kórè ní o. Àti gbogbo àwọn tó kọ̀ wọ́n tẹ̀lé ẹlẹ́yìn. Ọmọ aráyè ò ní kan mi kú ẹnu ọ̀sẹ̀. O ò ní ríjà omi o. Iṣẹ́ ò ní ríjà omi. Àwáyé má tẹ mo máa pè ẹ́. Àwáyé má tẹ mo pè ẹ́. Àwáyé má tẹ mo pè ẹ́ o. Torí orúkọ tá à ń pe omi ni. Tó bá bù sí orí báyìí, ó bọ̀ nílẹ̀ ni. Tó bá dẹ̀ bù sílẹ̀ báyìí, ó máa ń nípa ni. Omi lálẹ̀ kọ́kọ́ tẹ̀ka tó tẹ yan rẹ̀. Ilẹ̀ ọ̀kẹ́ afọkọ́yẹ. Oòdua ò nílẹ̀ ìwọ náà ló ń jẹ́ bẹ́ẹ̀ ìwọ ló nílẹ̀. Ọba wo ló. Onílẹ̀ ẹgbẹ́ jí àmùdíkù jù wẹ̀ ẹ̀wọ̀ eré dáná. Ó bá iná jà ó dáná, ó gbòòrò jà ó yóò. Ó bá pàǹkàrà lórí omi ó tẹ̀ ẹ́ yìí. Onílẹ̀ wúre o. Ọba ìgbàlà lórúkọ tá à ń pè wọ owó odò àtẹ̀wò. Lẹ́ni ìgbàlà wọlé tọ̀ yìí. Ṣé o lé odò à? Àdúrà ni mo ṣe. Ní ọlá ilé ìṣúgbà.
lẹni ibara wọlé tó wa. Kó aláṣẹ olùsọ. O ti rí ìbàlà tẹ́lẹ̀, o ẹ̀jẹ̀ rí ìbàlà ni o. O tún wá wá sí ìlú ẹni tó jẹ́ pé ìbàlà ló tẹ́ bó. Àdúrà nìbàlà, Oòdùà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá fẹ́ lọ síwájú láyé, wà á gbàdúrà fún ìbàlà ìlọsíwájú. O fẹ́ ọmọ láyé, wà á gbàdúrà fún ìgbàlà ọmọ. O fẹ́ lówó láyé, wà á gbàdúrà fún ìgbàlà olówó nínú. O fẹ́ pẹ́ láyé, wà á gbàdúrà fún ìgbàlà kò pẹ́ láyé. Àní bó ṣe fojú kàn mí lórí ìtẹ́ Oòdùà gẹ́gẹ́ bí àrólé Oòdùà. Òjì bẹ́ yẹ̀rì yẹ̀rì, Oòdùà ló jẹ́ bẹ́ẹ̀ o. Lẹ́ni ìbàlá wọlé tó ẹ̀ wá. Oòdùà náà ló gbé omi níyàwó, ó gbé olómi tútù níyàwó, ó gbé olómi gbígbóná níyàwó. Tá a bá da omi gbígbóná, tá a dà pọ̀ mọ́ omi tútù, a mọ̀ yàtọ̀. Torí jọmíjọmí oní tìwẹ́rẹ́ jẹ́jẹ́. Tí omi tútù tó bá papọ̀ pẹ̀lú omi gbígbóná, kò sẹ́ni tó máa mọ̀ yàtọ̀. Tó o bá dé ibi tí ibi wà ń bẹ̀, tó bá yẹ wọ́n wá ẹ́ bẹ̀, lágbára ọlọ́run olódùmarè àti ẹ̀sìn ìdálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjìrí ibi máa ma forí ẹ̀ gbọ́. Bí wọ́n ṣe kí mọ ìyàtọ̀ omi tútù àti omi gbígbóná tí ó bá papọ̀, àwọn tó ń wá ẹ bọ́n ṣe ní mọ ẹ̀ náà ni. Òní níjọ tí ebi pọ̀ lọ, gbogbo àwọn tó tẹ̀lé ẹ wá, ẹ má fi àdúrà ìṣeré o, ẹ ní níjọ tí ebi pọ̀ lọ. Olé Oòdùà. Ọ̀nà nínà yìí. Gbogbo àdáwọ́ lè yín láyé, a máa yọrí sí rere. Ayọ̀yọ̀go, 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 ayọ̀yọ̀goma, goma. Ayọ̀yọ̀go lórúkọ tá à ń pè wọ iyọ̀ náà. Nítorí wípé ẹnikẹ́ni tó bá ti rí ayọ̀yọ̀go, tó tún rí ayọ̀yọ̀go, ayọ̀yọ̀goma, goma. Bàbá ọ̀run mi làjà, èdìdì tó dirí elúmèrè àti omẹ̀bọ ọrú. A tún orí ẹni tí ò sun ọṣẹ, ó gbéra ló tún fẹ̀. Ó ní òun ò fẹ́ lọ fi iyọ̀, ó lò fẹ́ lọ fi yọra. Bàbá báwo ló fẹ́ fi iyọ̀ yọra? Ẹnikẹ́ni tó bá ti fi iyọ̀ yọra, ó fi ayọ̀yọ̀go, ó fi ayọ̀yọ̀go, ó fi ayọ̀yọ̀ goma goma, ó fi yọra. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti fi iyọ̀ yọra báyìí, ọ̀rọ̀ ayọ̀ ló máa ń dé bá o. Ọmọ ní orúkọ tá a lè tún pé iyọ̀, ó fi iyọ̀ yọra lẹ́ni o, ọ̀rọ̀ ayọ̀ ló máa dé báyìí. Ọ̀rọ̀ ayọ̀ adébáyé láàárọ̀, iṣẹ́ àfọ̀gbọ́, adébáyé lọ́sọ̀, adébáyé lálẹ́. Ẹnikẹ́ni ò ní gbà ṣe. Olórí ayé ni fẹ́ràn yìí, agbára ti tẹ̀síwájú, ọ̀pọ̀ ayé ti sọ̀rọ̀ adúlá, onílé iná, onílé iná, àfẹ́rí jẹ́ pé ọ̀pọ̀ lẹ́rú máa irú bọ̀lẹ̀, ẹgbẹ́ fẹ́lẹ̀ kejì ló gbogbo. Ayé ayébí, ayébí ni ká gbé ìgbẹ́gbẹ́. Olórí ayé ni fẹ́ràn yìí, agbára ti tẹ̀síwájú, ọ̀pọ̀ ayé ti sọ̀rọ̀ adúlá, onílé iná, onílé iná, Ọmọ títí àríkílẹ̀ mi. Olé owó, àwọn àtá ẹsẹ̀ bí ìgbà. Olé owó, olé owó. Mi ò lọ́wọ́ lọ́bìnrin ni mo fi afán. Mo ṣe ṣàárọ̀, ṣàárọ̀ bàbá olóyè ṣàárọ̀. Ṣàárọ̀ bàbá olóyè ṣàárọ̀. Ìṣà òṣè, àbí ẹ̀sìn ìrọ̀lẹ́ rí ìṣà òṣè. Ọdún mi, a ní fáfún ọ̀rún mi lọ. Lọ́tẹ́ta gbogbo.
Oh, sorry.